Parí òwe yìí. Bí oníṣẹ́ bá ń jèrè iṣẹ́, á ẹni tí kò ṣe kò ní jèrè. Bí ọ̀lẹ á máa jèrè ìmẹ́lẹ́. Tí olówó á máa gbádùn pé kò ní wojú ẹnìkan. Ẹ bá wa parí òwe yìí. Bí oníṣẹ́ bá ń jèrè iṣẹ́, ẹni tó ṣiṣẹ́ kárakára, bóyá ó fi ọpọlọ ṣiṣẹ́ tàbí ó fi ara ó fi ṣiṣẹ́ tàbí ó fara fi ọpọlọ ó fi ṣiṣẹ́, ó ṣiṣẹ́. Bí oníṣẹ́ bá wá ń jèrè iṣẹ́ tó ṣe, ẹ wá parí ẹ̀. Bí oníṣẹ́ bá ń jèrè iṣẹ́, ẹni tí kò ṣe kò ní jèrè. Bí ọ̀lẹ á máa jèrè ìmẹ́lẹ́. Dí olówó á máa gbádùn. Kò ní wojú ẹnìkankan. Èwo ni ìdáhùn sí ìbéèrè náà nínú gbogbo ìdáhùn tí a kọ sójú pátákó? Bẹ́ẹ̀ bá mọ ìdáhùn tó tọ́, ẹ bá wa fi sí abala rèé sí kí gbogbo wa kájọ ṣe kíni, kájọ kọ́ ẹ̀kọ́. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ tí ẹ ń darapọ̀ mọ́ wa ní gbogbo ìgbà tí a jọ ń gbé àṣà, ìṣe àti èdè wa tí a jọ ń gbé lárugẹ. Bí o bá fẹ́ràn ohun tí a ń ṣe lórí ìkànnì yìí, ẹ bá wa tara àwọn fọ́nrán wa sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn kí àwọn náà kí wọ́n lè darapọ̀ mọ́ wa, kájọ máa gbé àṣà, ìṣe àti èdè wa kájọ máa gbé lárugẹ. Kò ní bàjẹ́ o. Ẹ ṣeun, a dúpẹ́. Ó dìgbà kan náà. Ojúlówó Yorùbá, ìkànnì àṣà, ìṣe àti èdè Yorùbá.